onímọ̀ṣì lágbára ọlọ́run ọba ire ló máa rí. Ó ṣọdún èyí ó ṣẹ̀mí o, ire ló máa rí. Nínú ìdùnnú ọlá pẹ̀lú ìdẹ̀ra, ire ló máa rí. Kògókògó lòun agogo rò, pọ̀nlápọ̀nlá lòun bàtà o. Ọmọọba Àyìnkẹ́dé mo dé bí ìṣe mi, mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí ìjàlẹ̀ o, mo dé kùtù àìdèjì ìyàlẹ̀ ta. Mo dé nítorí ọmọ ọlọ́jọ́ ìbí tó ní ní Àdìsá Ògúnlùsì, olówó orí olúwa fún mi láyọ̀. Òkú òye ayẹyẹ orí kádùn o. Ṣé bọ́lọ́dún ní mọ́dún ẹ̀ lọ́dún bọ́dún bá ti dé? Oyin mọ́dún tirẹ̀ nínú afárá, bẹ́ẹ̀kù ti mọ tiẹ̀ lálárèrè o. Gẹ́gẹ́ bójó láti mọ tiẹ̀ nínú àpà. Ìwọ mọ̀mọ́ ní sọdún ìbànújẹ́, ọdún ayọ̀ ló mọ̀ ṣe. Ikú onífilé rẹ̀ ṣòde, àrùn onífilé rẹ̀ ṣọ̀dẹ̀dẹ̀. Bàbá Ajíbọ́lá o, òjòjò kì í ṣòwò kó má lè nàjà. Kòkòkò làrọ̀ ta lè ó mọ̀ bẹ ìran bẹ níbẹ̀ ṣu. Bàbá ìfẹ́ olúwa, ò ní rántí ọjọ́ òní kò banújẹ́ o. Ò ní rántí ọjọ́ òní kò bú sẹ́kún, lágbára àṣẹ̀dá tó dá gbogbo wa. Bàbá ayọ̀, mo ló ti ṣọdún èyí, àṣeyí ṣàmọ́dún láṣẹ Elédùmarè. Mo láṣeyí ṣàmọ́dún o, àṣeyí ṣàmọ́dún lágbára àṣẹ̀dá tó dá ọ. COP Women ló pè mí o, wọ́n ní kí n sáré bá ọ délé bàbá tó bí ọ lọ́mọ. Ilẹ̀ o, ọmọ àkúrẹ́ olóye mẹ́kùn, ọmọ àmúdásílẹ̀ fúngun ẹnu pani. Ọmọ àkúrẹ́ àgàlóye tẹrẹ nẹkùn, àkúrẹ́ fòjò gbèwúrà kẹrù ó mọ́ bá a pé sísí rẹ̀. Bínú àkúrẹ́ débi tèmi ò débi, àní bínú àkúrẹ́ bá débi tèmi ò débi. Ayé kìí ṣàkúrẹ́ kí wọ́n máa lálà, àlá bàbá ti ní ibẹ̀ nínú àká. Ọmọ àrídẹ́kẹ́ mọ́, ọmọ kẹ́mi kíkẹ́ má dégbè jẹ́ ọkọ. Kẹ́mi kíkẹ́ má yẹn gbẹ̀fà lálẹ́, kíkẹ́ táìkẹ́ má dẹ́gbẹ̀ tàdínlógún. Ọmọ àjọpọ̀ ìyàfa, ọmọ ayé òjòjì náà, ọmọ ayé ìtani, ọmọ gbalagbala bí ẹja omi, ọmọ mùtùmùtù bí àṣẹ̀ṣẹ̀ rú èlù. Happy birthday to you o, kórí jẹ́ òpẹ́ láyé, kó mọ̀mọ́ fèlè ìṣàṣemọ́. Mo ní kórí jẹ́ òpẹ́ láyé o, kó mọ̀mọ́ fèlè ìṣàṣemọ́. Àṣe ìṣàmọ́dún, àṣàmọ́dún ṣẹ̀mí lágbára àṣẹ̀dá tó dá gbogbo wa. Happy birthday.